baby. Gbogbogbon ti mo nbo so en toju e. Owo nbe lowo mi. A je nbo owo nbe lowo mi titi titi. Mo nile laja. Mo nile Lekki. Mo nile lara lubosa. Mo nile giare. Ni gbogbo Nigeria yi ko ti bi ti fe ni lesi. Ati ile ati ile. Owo nbe lowo mi fe mi ko se temi. Aba beji. Eh? Aba beji. Aba beji. Yawo yi. I'm not telling you. I'm not telling you. Ah, eh, what do I say now?